Emi pale mẹbun do lọn ba mi fun mi le ma se nsale fun yin e wu e wu e gbe we gbe we ye we ye we ye wa wo sa yan ara wa gbangba gbangba lari bi mo ise ise kin to da ko ni mo ji ati kin to je yan mo jo potori to ya njo si mo to je nkeru ni la fun eyin na e wo wa wo sa yan ara wa e ri pe o wa ni nda lori mo fun to ko ije ni podi mo to ko to to se be aso tin gba laro leru ati ti bo mi osun ti na de yin ka won mo wo se mi ko si ni mi wo to men kere wo di ka pa lori mi na bi te mi ja na bi kan ni le wa Adeyinka mo tun ti de loni. E ka bo ti kini ayi de lo ni television na ede. Lojo to ni ti ama awon baba wa money money awon baba wa mo ni. Won ni eni ta se lore ti o dupe. Ti o lo sakoli leru wa ni. Won tun wa mo nsoro kan won ni ka dupe lowo eni tori ni to mo ju toro ko eyan ni o bi ta o. A wa ti a fe fi asiko yi dupe lore lowo gugu awon olulupe wa. Àwọn supporters wa àwọn tán bùn wá nìkan àwọn tí wọ́n comment lórí àwọn last program tá a ṣe lọ a fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn ṣùgbọ́n kí a tó mọ bá ìdúpẹ́ wa bọ̀ ẹ dákun ẹja kọ́kọ́ dé iléeṣẹ́ wa ní sẹ́mọ̀ pé ìpolówó ọjà ń ní àbúrò o ká polówó ọjà ká lè bá jèrè rẹpẹtẹ ẹyin náà ẹgbẹ́ polówó ọjà wa o ẹgbẹ́ polówó ọjà yín wá ká fi tiwa ká fi gbé sinmi lárugẹ mò ń bọ̀ ọfẹ́ gbé npa. Iná bara ń ta òjò pálámì ọkà yọ làlà mo ti ń rí iléeṣẹ́ tẹlifíṣàn nílẹ̀ yìí mo ti rí iléeṣẹ́ tó dàbí àjíṣe bí ọyọ online television and radio àti lóòótọ́ ni pé orúkọ a máa rọmọ àjíṣe bí ọyọ online television and radio lẹ́lẹ́gbẹ́ tẹ́tà sàníkàsọ ni àbí ti sẹ̀ẹ́sẹ́ àbí ti àwọn ètò lọ́lọ́kan ọ̀jọ̀kan ti ń kọ́ni lẹ́kọ̀ọ́ ti ń kọ́ni lọ́gbọ́n bá a ṣe ń gbélé ayé tí gbogbo wa náà lákò ti mọ̀ pé sanyán ni bàbá ẹ sọ àlárì ni bàbá ẹ wò ìlàsà àrùkò ní so lórí ọbẹ̀ nínú àwòtán gan ẹyà tètè máa bọ̀ kẹ wá gbé polówó ọjà wá o ẹ máa gbé polówó ọjà yín bọ̀ kẹ lè bá ta wàràwàrà kájú lè máa gbogbo àyíjẹ lójoojúmọ́ àjíṣe bí ọyọ online television and radio àṣé àjíṣe bí ọyọ láàrí ọyọ ò ní ṣe bí bàbá ẹni kọ̀ọ̀kan. Káàbọ̀ padà sí ìkànnì àjíṣe bí ọ̀yọ̀ láì tẹlifíṣàn àárẹ̀ bẹ́ẹ̀ ṣe ń wò mí kétékété yìí bẹ́ẹ̀ náà ni ẹ tún lè ní àǹfààní láti gbọ́ wa tẹ́ bá sì lọ sí orí wẹ́bsáìtì wọn ní www.ajisebiyoyoradio.com kétékété náà ni ẹ̀gọ́ ẹ̀rí náà lọ lọ ní abẹ́ mú màwòrán yìí ní www.ajisebiyoyoradio.com ẹ tún lè gbọ́ wa lórí radio garden life online radio zino radio àti gbogbo àwọn popular radio directory. Tẹ bá fẹ́ subscribe to YouTube channel wọ́n yẹn kan tẹ tv.ajisebiyoyoradio.com garaga ní òbí yín lọ sí orí YouTube channel kẹ́ ẹ support wa kẹ́ ẹ subscribe sí YouTube channel wa. Kí n tó mọ bá bọ̀ a sì tún nílò ìrànlọ́wọ́ a nílò ìrànlọ́wọ́ àti ní àwọn ọ̀pọ̀lọpọ̀ kan àwọn iṣẹ́ tá a fẹ́ mọ lò kákan wó pé ká má dúró iṣẹ́ mi fẹ́ àìdúró ni ijó ìbẹ̀rẹ̀ báyìí náà ni iṣẹ́ ẹni tó bá sì ṣe dé òfin náà ni bíbélì sọ pé àgbàlá ẹni tó bá gbìyànjú òfin náà àgbàlá náà ló jẹ́ ká tún máa bá bọ̀ àìpé ká mọ̀ dúró dìgbà tá a bá tó ní ìrìnṣẹ́ ẹyà ẹjẹ́ ká wá bẹ̀rẹ̀ lọ́dọ̀ àwọn olólùfẹ́ wa àwọn tó ń sọpọ́ọ̀tì wa ń bẹ̀rẹ̀ látọ̀dọ̀ ọlọ́run ọba olódùmarè tí ò ká mi dá láti gbọ́ ẹbí mo ti bẹ̀rẹ̀ kí n bá mi ṣe tí ò jẹ́ ń sọ torí ọ̀rọ̀ làwọn mí sọ tí wọ́n fi di ẹni àkọlẹ̀ ọlọ́run ọba mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀ mo mọ̀ lóore o wá tún mọ̀ máa bá mi sọ o.